Ajipolowojesu dandan tẹja mọ́ lọlé bàbá tóbi lọ́mọ. Gbogbo ẹni tó bẹ nígbèrè Ògùn, gbogbo èèyàn tó bẹ nígbèrè Ọ̀sà, gbogbo ẹni tó bẹ níwọ̀nà lóṣù bẹ níbi ojúmọ́ tí mọ́ wáyé. Wá jẹ́ lọ sọ́sọ́gbòrò kíká tó gbàrìgìdì kàrí Akoko lọ òwò. Jẹ́ gbàrìgìdì Akoko lọ nílé mọ̀mọ́ rẹ̀ kẹjá lọ sọ́sọ́gbòrò kílé bàbá tóbi lọ́mọ. Tàgán wá ni mò ń pèrè o. Ìyábọ̀ dé Aliratu Ariike gangan ló sọjọ́ bí lónìí o. Ariike Aliratu Ìyábọ̀ dé o. Owó mama Rukayatu, owó mama Alirat, mama Latifa o. Ọmọ àsùnmọ́ o, ọmọ Florence gangan ni mò ń pèrè o. Mo ní pọ̀rẹ́ rẹ̀ ló rán mi. Ọmọ wù mí owó mama Kọ́dì lónìí mọ̀ kí ọ dáadáa látọ̀gbọ̀gbọ̀. Ìdòwú ó ní mọ̀ kí ọ pẹ̀lẹ́mbẹ̀hùn. Ìdòwú àyà NSC gangan ó ní kí ọ pẹ̀lẹ́mbẹ̀hùn. Wọ́n lọ́rẹ́ gidi ló jẹ́. Ọmọ wù mí náà ní iṣẹ́ o. Mo ní Ìdòwú rán mi níṣẹ́ dáadáa. Ọmọ wù mí owó mama Kọ́dì. Ó ní mò ń kí ọ dáadáa. Ó ní kí ọ bí ológun ẹrú o. Mo ló ní mọ̀ kí ọ bí oníwọ̀nba ọgbọ̀n dáadáa. Ó ní kí ọ rèlé bàbá tóbi ọlọ́mọ gangan ni. Ó ní sáré yóò sọ́gbọ̀ òròkí o. Kí n lọ sílé bàbá lóròkí gangan ni. Ilé yín lóròkí gangan. Ilé yín ni wọ́n ti so Ṣògo lóròkí. Alágbò wẹ́rẹ́wẹ́rẹ́ ló Ṣògo ròkí àṣàlálẹ́ aláró. Kò sẹ́ni jẹ́ kó lè mọ̀ lóṣogbo. Ó yẹ jẹ́ lọ. Ẹ̀yin lọ́mọ Ṣògo ròkí o. Òròkí àṣàlà o. Ìyẹn nílé aláró. Sẹ́ni jọ́kọ́ lè mọ̀ lóṣogbo. Arọ́mbẹ̀ lóṣogbo fi ro kẹ́kẹ́kẹ́ lé bàbá tóbi ọlọ́mọ ni. Lé bàbá lóròkí o. Ẹ̀yin lọ́mọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyọ̀ àníwò Ṣògbó ni wọ́n pè lóṣogbo. Ọmọ onígbò mọ́dẹ́mọ̀dé nìyàn, ọmọ onígbò mọ yàrá ọ̀tọ̀, ọmọ onígbò mọ yàrá òsì. Ọmọ onígbò kan gbòkan tájèjì ọkọ̀ gbọ́dọ̀ wà jù tó bá wọ bẹ́ẹ̀ irú wọn ní dẹni ẹbọra. Ilé mọ̀mọ́ mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyọ̀ ayùn awẹ́dẹ́ tí wẹ̀rí ọmọ wọn lọ́sùn súnàrẹ́nàrẹ́ ọ̀sásùlẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹlẹ́sànsẹ̀sán ayé òsùn àmọ́ wọn fi irun múdímú wọn fi irun gbọ̀ndá pẹpẹ omi orí ọ̀tá Òṣogbo òròkí o. Ẹ̀ǹsó lóṣogbo ẹ̀ǹsó lóṣogbo mo lóṣogbo òròkí ẹ̀ǹsó lóṣogbo gangan ni. Torí pé sẹ́lẹ̀rú àgbo agbára àgbo ó lọ súnfì wẹ̀mọ rẹ̀ kí dókítà tó délé bàbá tóbi ọlọ́mọ gangan ni. Òṣogbo òròkí nílé bàbá rẹ̀ ikú onípọ̀ rèwerèwe. Ó yá ẹ̀yin lọ́mọ wọn l'Arigidi Akoko. Arigidi Akoko nílé mọ̀mọ́ rẹ̀ ó jẹ́ ẹja lọ bẹ́ẹ̀bẹ́hùn gangan ni. Ẹ̀yin lọ́mọ epo àdìmúlà ó l'Arigidi Akoko. Ọmọ ọlọ́jà Arigidi ànándòwú kẹlẹ́lẹ́ lé bàbá tẹ̀yìn gangan yìí. Mo nílé bàbá mọ̀mọ́ rẹ̀ làkàrà dídí ti gbọ́mọ̀ pọ̀ lọ́gànjọ́ òkú pẹ̀tẹ́ ọmọ olóríire. Ọjà Akoko ni wọ́n mọ̀ tí ìtaṣu méje ní kọ̀bọ̀ kan o. Ẹ̀yin lọ́mọ òkìtì pọ́nrán, ọmọ òkìtì pọ́nrán ní ilé bàbá yẹn. Ẹ̀yin lọ máa sọ̀rọ̀ gbé bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ọmọ àwí kokoko lójú ọlọ́rọ̀ máa ń gbọ́. Mo ní tọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá lápò ọlọ́rọ̀ fẹ́ ṣe gẹ̀gẹ̀ ó dá lójú kẹrẹgẹdẹ. Ọmọ abógun bọ́rọ̀ o. Ọmọ olómi méjì nílé o. Ìkan mímu ìkan àìmu nílé bàbá tó bí mọ̀mọ́ rẹ̀ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́kùlé àjíṣerere. Ọmọ àmúrù ẹ̀sìn wọ̀ ṣinṣin owó. Ọmọ amúdàgbòye ẹ̀yin lọ́mọ ẹ̀kímògún o. Ọmọ ẹ̀kímògún òre mògún ọmọ rọ̀ lẹ́pẹ̀ ọmọ gbọ́rin dúnrinrọ̀ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrètì. Ìrèní mògún nìyí ará lágbẹ̀dẹ ọmọ wọ́rin dúnrinrọ̀ àgbẹ̀dẹ òrọ̀ baba lọ́nà tìrètì. Máa gbọ́ ìrèmògún o èjì gbọ́jọ́ nìyí ará lágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìnrin bí eré fan ọmọ agùnfẹ̀gìrì bí òjò ti ń kù nírè. Torí bí ò sí onírè ìran bàbá yóò lè roko, àìsí onírè ìran bàbá yóò lè rodò. Bí ò sí onírè ìran bàbá yóò lè yẹnà. Ẹrú lè mọ̀mọ́ rẹ ṣebí nírọ̀bẹ idẹ ìwọ falẹ̀ wọn wá rọ̀bẹ bàbá
ọmọ bíbí wọn nírọ̀bẹ̀ Músíkíní ń bá tètè dáyé alágbẹ̀dẹ lèmi bá máa ṣe máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ̀nsalẹ̀ mi wóríwórí ìrèní mògún ọmọ rọ̀ lẹ́pẹ̀ ejígbọ́jọ́ alálàgbẹ̀dẹ máa gbọ́ mi méje nìrè méje ni mògún nílé mọ̀mọ́ rẹ wọn alógun alára níjàdí ògùn àjẹrò wọn àjẹgbògún oníkọlá wọn àjẹgbògún mọ́làmọ́là wọn àjẹgbògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ wọn àjò jẹja ògùn gbẹ́nàgbẹ́nà wọn àjò jẹgi Àríkẹ́ ògùn onígbàjámọ̀ níjẹ̀rù orílẹ̀ mọ̀mọ́ rẹ Alíràtù Ìyábọ̀ tí ó mọ olóríire pẹ̀lẹ́mbẹ̀ ń gangan ni ikú ọ̀wá nípa rèwerèwe Ìdòwú ògbó àbíkèrè létí ni mọ̀ kí ọ pẹ̀lẹ́mbẹ̀ ń ọ̀rẹ́ rẹ̀ àtàtà ní kí ọ ọmọ wù mí owó màmá kọ́dì ní mọ̀ kí ọ pẹ̀lẹ́mbẹ̀ ń kó oríire olóòkú oríire òní olódún ọdún ayọ̀ ló mọ̀ ṣe olódún ayọ̀ ló mọ̀ ṣe àsọdúnmọ́dún ló mọ̀ ṣe torí àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rọ̀ ní ìsàwọ̀ àsọ̀rọ̀mọ́rọ̀ jáfàmọ́dún tí sọmọ náà gbọ́n mi nìkú ó sọ ọdún lọ́dún ó sọ oṣù lóṣù ó ṣe ìgbàdégbà ọdún lọ́dún ni wọ́n mọ̀ ṣe ìgbàdégbà ló mọ̀ ṣe orí rẹ̀ ò ní burú ayé ò ní pa ò ní dààmú ogun ayé ò ní borí ẹ ipá ọmọdé kan kì í ká gòkó yá ipá àgbàlagbẹ̀ kẹ́ẹ̀bù ojú ọ̀nà ipá àwọn oníwọ̀n kan kì í ká gòkó ipá ayé ò ní ká ọtẹ bí tara nílé lóko lọ́nà òdo láyé ò ní dààmú láyé gbogbo ọ̀nà rẹ̀ ò ní dàrú lọ́lẹ̀ Elédùmarè ó lówó ó lọ́rọ̀ ọ̀rọ̀ yóò bọ́ sẹ́bùgbé ajé yóò sọ̀kalẹ̀ sílé gbogbo yín o tó wá sọ yín kò ní tu yín ká ìfẹ́ tó wà láàrin yín Olódùmarè ò ní jó túká lọ́lẹ̀ Elédùmarè ẹni sẹ̀wẹ́ ẹgbẹ́ yín o ẹni sẹ̀wẹ́ ẹnikẹ́ni ajé ọ̀rọ̀ ìbùkún yóò wọlé rẹ toródolúwòrò jìwòrò òkú ajá kì í gbó òkú àgbò kì í kàn ogun ayé ò ní borí ẹ lọ́lẹ̀ Elédùmarè mo ní pé màmá Kọ́dìrì ló rán mi olóní máa kì í ọmọ wù mí ló rán mi ní tí àtọ̀rẹ́ rẹ̀ Ìdòwú ògbó pátá porogodo náà ní kí ọpẹ́ happy birthday Ajipolowojesu tán lèmi ń jẹ́.